ìwé Éfésù orí kẹrin Ephesians chapter 4, láti ẹsẹ̀ ìkẹtàdínlógún. from verse 17. Ǹjẹ́ èyí ni mo ń wí tí mo sì ń jẹ́rìí nínú Olúwa pé láti ìsinsìnyí lọ kí ẹ̀yin kí ó má ṣe rìn mọ́ àní gẹ́gẹ́ bí àwọn kèfèrí ti ń rìn nínú ìrònú asán wọn. Mo fẹ́ tún kà. Ǹjẹ́ èyí ni mo ń wí tí mo sì ń jẹ́rìí nínú Olúwa pé láti ìsinsìnyí lọ kí ẹ̀yin kó má ṣe rìn mọ́ àní gẹ́gẹ́ bí àwọn kèfèrí ti ń rìn nínú ìrònú asán wọn. Òye àwọn ẹni tó ṣókùnkùn, àwọn tó sì ti di àjèjì sí ìwà bí Ọlọ́run nítorí àìmọ́ tí ń bẹ nínú wọn, nítorí líle ọkàn wọn, àwọn ẹni tí ọkàn wọn lérè kọjá, tí wọ́n sì ti fi ara wọn fún wọ̀bìà láti máa fi ìwọra ṣiṣẹ́ ìwà èérí gbogbo. Ṣùgbọ́n a kò fi Kristi kọ́ yín bẹ́ẹ̀, bí ó bá ṣe pé nítorí nítòótọ́ ni ẹ̀yin gbóhùn rẹ̀ tí a sì kọ́ yín nínú rẹ̀ gẹ́gẹ́ bí òtítọ́ tí ń bẹ nínú Jésù, pé ní ti ìwà yín àtijọ́ kí ẹ̀yin kó bọ́ ògbólógbòó ọkùnrin nì sílẹ̀, èyí tí ó dìbàjẹ́ gẹ́gẹ́ bí ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀tàn. 23 kí ẹ sì di tuntun nínú ẹ̀mí inú yín. Praise God. Hallelujah. Ìbáṣepọ̀ tó lókun nínú pẹ̀lú Kristi. When you have relationship with Christ, Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, with the grace of God, gẹ́gẹ́ bí èrò ìjọba ọ̀run how the plan or the thought of the kingdom of àti heaven fi hàn wá have shown us irú Kristẹni wo ni ọ̀run ń fẹ́. which Christian the heaven is looking for. Kì í ṣe àwọn tó ń ṣe ìfẹ́ ti ayé yìí. Not that the one that do the love of this world. Bíbélì wípé bàbá wa tí ń bẹ lọ́run, The Bible says, our Father in the heaven, kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ. honor be to your name. Ìfẹ́ tìrẹ ni kí a ṣe ní ayé bí wọ́n ti ń ṣe níbo. Let your will be done on the earth. Àwọn Kristẹni tí Ọlọ́run ń retí, That the Christian that God is expecting. àwọn ni wọ́n máa ń ní ìbáṣepọ̀ tó ní okun nínú pẹ̀lú Kristi. That we have a healthy relationship with Christ. Wọn kì í jẹ́ kí ohunkóhun They don't allow anything kó ta epo sí àlà wọn. to put stain on their Wọ́n clothes. máa ń dúró, They stood wọ́n sì máa ń di Kristi mú. and they hope on Christ. Iṣẹ́ àwọn tó jẹ́ pé nígbà tí ìjì kékeré bá fẹ́ wọn Not all ṣubú. those that when a small storm come, they will fall Rárá down. o. No, Àwọn tó jẹ́ pé kò sí ohunkóhun. that those that know anything. Bí a ti wò nínú ìwé Róòmù orí kẹjọ. As we look at the book of Romans Ìpè ta chapter yóò 8, yà wá kúrò nínú ìfẹ́ Kristi. that who shall deliver for the love of Sọ Christ. láàárọ̀ yìí, So this morning, Àpọ́sítélì Pọ́ọ̀lù ń sọ fún wa wípé Apostle Paul is ó telling ní us that, ìjẹ́ èyí ni mò ń wí. say this Tí one mo I'm sì saying, jẹ́rìí nínú Olúwa láti ìsinsìnyí lọ kí ẹ̀yin kí ó má ṣe rìn mọ́. that should not Àní walk gẹ́gẹ́ again. bí àwọn kèfèrí ti ń rìn nínú ìrònú asán wọn. Don't walk as Gentiles Praise that walk God. in their vanity. Ìyẹn ni pé Kìrìsìtẹ́nì gbúdọ̀ jẹ́ ẹni tí kì í ronú bíi ti kèfèrí. That makes us not take as a Gentiles. O gbúdọ̀ máa ronú bíi ti kíni o? We must take as how? Bíi ti kèfèrí. Gbogbo èrò ẹ̀, All his thinking, all his gbogbo thoughts, ìmọ̀ orí ẹ̀, all what is in his brain, gbogbo òye orí ẹ̀, all his what gbogbo knowledge, ọ̀rọ̀ ẹnu ẹ̀ all what is speaking nípa ti outside ìjọba ọ̀run ni. through kingdom of Christ. Irú wọn ni ayé kà sí ẹni tó gbà wèrè mọ́ ẹ̀sìn. So the Lord, the people at the world call them. Ìwọ máa wo ọ̀rọ̀ Jésù. Look at the word of God. Ó ní Jésù ní bí wọ́n bá gbá ẹ létí ọ̀tún. So if they slap you in the Kí ló ní right ká ṣe o? hand, what is it we should do? Ṣé wèrè èèyàn kọ́ nìyẹn? Is that not a mad person? Hello? I said, Màmá tó jókòó tì mí ní dọ́dọ̀ ẹ̀ kí n ṣá ní ìgbà tí. I should slap the woman that sit down Ó beside ní me. ẹ ṣé o. Now say Ó tún thank kú you. tòsí, ó ní kí n ṣe kí ni. Give me the left again. Ṣùgbọ́n nínú ayé, But in the world, wọ́n bẹ̀rù irú ènìyàn bẹ́ẹ̀. they will fear such person. Tó o bá rí àwọn olóògùn, If you see those that have tó o chance, bá rí àwọn ọmọ bọ́sọ̀, if you see the child of tó o Boston, bá rí àwọn tó ń sọ pé wọ́n ti yọ̀ǹda ara wọn fún ẹ̀mí òkùnkùn, if you see those that surrender themselves for the tí wọ́n darkness, gbá ẹ létí ọ̀tún, they slap you for the tó o right hand, fọwọ́ ra, and you use tó o your wá hand to ní kick kó it. tún gbá tòsí. Say you slap the left, Ó lè gbá o. he may slap it. Ṣùgbọ́n But mo sọ fún wa ní ìgbà kan, I told us some times ago, mo gbọ́ pé arákùnrin kan lu bàbá kan ní àjà. I heard that a man beat one man at Bàbá Aja, àgbàlagbà ni. his old man. Ó gbá bàbá, ẹ̀ṣẹ́ kan náà ló gbá bàbá He yẹn. just give him one Ó box, gbá ní ẹ̀ṣẹ́. he bust him out. Ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí í dà nímú Blood bàbá begin yẹn. to came from the nose. Bàbá yẹn dẹ̀ mú agbádá ẹ̀. That old man take his Ó fi gbé imú ẹ̀.
He used to hold the gbogbo nose. èèyàn ń bẹ̀ ẹ́. People are begging the Bàbá man. yìí ò ṣépè. He doesn't cut. Bàbá yìí ò sọ̀rọ̀. Doesn't say anything. Gbogbo ìgbà tí àwọn èèyàn ń bẹ̀ ẹ́. When people are begging the man, Ohun tó kọ̀ sọ ni wípé what just says that bí ẹ̀jẹ̀ bá ti lè dá nímú mi, if the blood can stop in my ó ní ẹ nose, lọ ra kó sí fẹ́ nìyí. he said go and buy coffee for that Bàbá person. yẹn dẹ̀ ń lọ. And the man is going. Àwọn olórí agbèrò ní àjà, The head of the town to wọ́n mọ Ataja, nǹkan tí bàbá yẹn ń sọ. they know the meaning of what the man said. Bákan náà ni Jésù Kristi. Likewise, Jesus Christ. Ó ní tí a bá gbẹ́ létí ọ̀tún, They slap in the right. Jésù mọ̀ wípé Jesus know that. ẹni bá gbẹ́ létí ọ̀tún He that slap you at tó your tún yí right, tòsì sí, that should give him the tó left. bá jọmọ tí a bí nílé rẹ̀, If the child will keep out from a good home, kò ní gbà. he will not slap it. Toró mọ̀ pé Because he know that irú ẹ̀dá bẹ́ẹ̀ such person, ó ti kó ara ẹ̀ sí ọwọ́ ogun. he have put himself to the Ìdí problem. nìyí tí Paul fi ń sọ wípé That's why Paul kì í ṣe said, kí wọ́n máa jà ní bus stop. it's not says to fight at the bus stop. Orí mi fín ni, He ó insulted me. sọ̀rọ̀ tí ò yẹ kó sọ sí mi He ni. insulted me. Àbó rajà lọ́wọ́ mi ni ò sanwó. He bought market, he doesn't Àbó pay wò me. mí bí ò ṣe kó yẹ kó He wò look mí. at me anyhow. Bí Paul wípé That's what Paul said. jẹ́ ní èyí ni mo wí fún yín tí mo sì ń jẹ́rìí nínú Olúwa pé láti ìsinsìnyí lọ kí ẹ̀yin kí ó má ṣe rìn nínú ìmọ̀ ní kẹ́ má ṣe rìn mọ́ àní gẹ́gẹ́ bí àwọn kèfèrí ti rìn nínú ìrònú asán wọn. Say don't walk as the Gentiles that are walking in their Kèfèrí ló máa ń rò vanity mind. ìfọlọ́run ò lè gbèjà oúnjà It's the Gentile that say God cannot fight for tí a them, gbèjà ara ẹ̀. that he will fight for himself. Ṣùgbọ́n Kìrìsìtẹ́nì tí ó ń retí ọ̀run But the Christian that is expecting heaven, ó gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé ìwọ kò gbúdọ̀ fi búburú san. he believe in the word of God that says you should not pay evil with evil. Àwọn Kìrìsìtẹ́nì tó wà níbí kí wọ́n pàtẹ́wọ́ fún Jésù Kristi. Good Christians should clap for Jesus. Amen. Amen. Ìwọ ò gbúdọ̀ fi búburú san. Should not use evil to pay evil. So Jésù mọ̀ túmọ̀ ẹ̀. Jesus know the meaning. Ó mọ̀ pé etí gbígbà yẹn Say that they slap ó you, bá lóun fẹ́ gbẹ̀san tiẹ̀. they say you want to retaliate, Ariwo máa ta, there will be a problem. wàhálà máa dé. There will be a problem. Ọmọkùnrin kan ṣe nǹkan tí ò dáa lọ́jọ́ kan. There's a woman do wrong thing one day. Nígbà tí wọ́n mú ní junction bẹ́ẹ̀ yẹn, When they catch up with him at that junction, wọ́n lù ú débi ni. they beat him to here. In fact, àwọn tí ì ṣe Kìrìsìtẹ́nì gan nà tó jẹ́ wípé Even those as a non-believer, they nígbà are tí not mo Christian. rí pé wàhálà yìí lágbára, I see that this problem is very mo tough. gbé ọmọkùnrin yìí. I carry this man. Wọ́n ń gbèjà mi ní o. They are fighting for me. Wọ́n sì ń bẹ̀ nígbà tí ọmọkùnrin yìí They are not there when this man. mi ò bàjà. I don't fight Ó ń with him. béèrè béèrè lọ́wọ́ ẹ̀. I'm asking the Ó dẹ̀ question. ló máa gbá mi I lẹ́sẹ̀. said, he's going to boss me. Ó sì rẹ́ bó dẹ̀ sọ fún wípé And ó I lè told him gbá mi that lẹ́sẹ̀. you cannot boss him. I leave his place. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ kejì, But when he gets to second day, ohun tójú ẹ̀ rí, what is see? èmi ni mo tún ń bẹ àwọn ènìyàn. I'm not begging people. Now tó bá jẹ́ pé ní ọjọ́ tó pàdé mi yẹn, If that day that he tó meets ti me, tó ti wú mọ́ mi, that have brags tó ti against di me, ọwọ́ ẹ̀ṣẹ̀, that have rest to èmi náà boss fún me, nígbà tí wà ẹ̀. I too I slap. Let me So I òun náà slap him. gbé igi He will carry stick kí wọ́n tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. before they know what will happen. Wọ́n á ní dáàdi ti wà ní General Hospital lákọ̀ọ́dọ́. They will see daddy has Kí been ló hospital fà á? upon the world Wọ́n causing. pé dáàdi ṣe kí ni o. Because daddy is doing what? Hello. Hi sir. So Jésù sọ fún wa wípé Jesus is telling you má that fi búburú gbẹ̀san búburú. don't use evil to pay Àwọn evil. Kìrìsìtẹ́nì tí ọ̀run ń retí. You are the Christian that heaven is Àwọn expecting. ni Kìrìsìtẹ́nì tí ó mọ̀ wípé They are the Christian that know ẹ̀san that wà ní ọwọ́ Ọlọ́run. there's only God that can reward Bọ́ọ̀lù person. náà tẹnumọ́ nínú ìwé Róòmù orí kejìlá. Paul said in the book of Ó Romans ní chapter láti 12, ìsinsìnyí lọ say from right now, kí èmi pẹ̀lú rẹ paradà nínú èrò inú wa. for I and you to change from our thoughts. Ayé rò bí àwọn kèfèrí tí í rò. To stop thinking at the way the Gentiles are Ìwé thinking. Róòmù orí kejìlá Romans chapter láti 12, ẹsẹ̀ kínní. from verse Nítorí 1. náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará kí ẹ̀yin kó fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà verse 2 kí ẹ má sì dára yín pọ̀ mọ́ ayé yìí ṣùgbọ́n ẹ paradà láti di tuntun nínú èrò inú yín kí ẹ̀yin lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára tí ó sì ṣe ìtẹ́wọ́gbà tí ó sì pé praise God. Hallelujah. So Kìrìsìtẹ́nì tí ọ̀run ń retí nìyẹn. That's the Christian the heaven is Àwọn expecting. tí í ronú ohun ti ayé They will yìí not think of things of this wọ́n á world. máa ronú ti ọ̀run ní gbogbo They will ìgbà. think of the heaven always. Ní ìjẹjọ́ Last week, adúró ní ìpele kẹtàlá we stop at number 13. tó sọ wípé That said, Kìrìsìtẹ́nì tòótọ́ that a true Christian, tí ìjọba ọ̀run ń retí that the heaven is a máa expecting, dáríjì ẹni tó ṣẹ̀ ẹ́. he will forgive you offend Kò that ní jẹ́ person. ó di ọjọ́ míì. He will not allow you to become in Kò ní another jẹ́ day. kó pẹ́ rárá. He will not let it stay Bẹ́ẹ̀ni long. kẹ́ni bá tiẹ̀ ṣe ohun tí ò dáa sí If anybody do wrong thing to him, lójú ẹsẹ̀ immediately ó ti gbọ́kàn ẹ̀ kúrò ń they bẹ̀. have taken his mind away from A ó that wo thing. ìkẹrìnlá lónìí. We look at the number 14 today. Kìrìsìtẹ́nì tí ọ̀run ń retí. The Christian that the heaven is expecting, Kìrìsìtẹ́nì tó pé
A Christian that is tó jẹ́ pé perfect. nígbà tí ìpè bá dún That when the trumpet kò ní sounds, sí ìbẹ̀rù. they will not be afraid. Òun náà ni kìrìsìtẹ́nì tó jẹ́ wípé It's the Christian ní that, gbogbo ìgbà that always ọ̀rọ̀ Ọlọ́run máa ń wà ní ẹnu rẹ̀ á máa jẹ ọ̀rọ̀ Ọlọ́run bí ẹni jẹṣu. he begin to speak the word of God. He begin to hear the word of God as someone that is training and yam. Ọjọ́ Thursday ní Bible study èmi pẹ̀lú àwọn èèyàn mi méjì àjẹ́ mẹ́ta. On Thursday for Bible study, me and Ó yẹ like kó rí two people bẹ́ẹ̀. were telling. Not supposed to be so. Iṣẹ́ àpọ́sítélì sọ fún wa wípé The Act of Apostles tell us àwọn that tó gba Kristi gbọ́ those that believe in wọ́n ń Christ, kẹ́kọ̀ọ́ ní abẹ́ àtẹ́lẹsẹ̀ àwọn àpọ́sítólì. they are learning under the faith of the apostle. So kìrìsìtẹ́nì tí ọ̀run ń retí The Christian that heaven is tí expecting. ò sọ pé church goer I don't say church goer. tí ò sọ pé àwọn tó ń san ìdámẹ́wàá wọn I déédéé don't say those that pay their tí ò tithes sọ pé always. àwọn tó ń san ọrẹ wọn déédéé I don't talk about those that pay tí their ò sọ offering. pé àwọn tó ń gbówó sílẹ̀ fún ìtọ́jú ilé I ilé don't Olúwa. talk about those that putting money Ó sọ̀rọ̀ for the nípa house of àwọn God. kìrìsìtẹ́nì tòótọ́. I'm talking about genuine Christian. Mo sọ fún wa ní ìjẹjọ́ I told us last week. kìrìsìtẹ́nì tòótọ́ a máa hùwà bíi Jésù, True Christian or genuine Christian will behave a like máa Jesus sọ̀rọ̀ bíi Christ. Jésù, We will speak like Jesus a Christ. máa wọṣọ bíi Jésù, We will be dressing like a Jesus máa rìn Christ. bíi Jésù. We will walk like Jesus Christ. Kì í ṣe kó máa rìn kó máa wọ́ọ̀dì, Not that you will be walking or can walk. kó máa olóyìnbó pè ní body language. Rárá o, kìrìsìtẹ́nì tòótọ́ a máa rìn bíi Kristi. A genuine Christian will walk like Christ. Praise God. Hallelujah. So lẹ́nìí, Today, àwọn tó o bá lè ka Bíbélì ẹ̀ dáadáa. if you cannot read your Bible very well, Yes, o lè sọ fún mi kó o mọ̀wé. you may tell me that you are not Mo ti rí educated. èèyàn méjì tàbí mẹ́ta I've seen like 2 or 3 tó jẹ́ pé wọn ò mọ̀wé, that they are not wọn ò educated. lè ka Bíbélì. They cannot read Ṣùgbọ́n Bible. ohun tí wọ́n ṣe ni wípé But what they do is that wọ́n lọ ra Bíbélì, they go and bought wọ́n wá Bible. wá ààyè, They look for a time, ó kéré jù wákàtí kan lójúmọ́. like at least 1 hour in a Ọmọ day. wọn tó mọ Bíbélì ká máa jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn. Their child that know how to read Bible Ọmọ will yẹn á sit máa down. kà á sí wọn létí, You bring the Bible into their á hair. máa kà á sí wọn You bring létí. the Bible to their hair. Nípa bẹ́ẹ̀ wọ́n ń dàgbà nínú Kristi. Through that, they are growing in Christ. So kìrìsìtẹ́nì tí Olúwa fẹ́ nìyẹn. That's the kind that God is Àwọn want. tó ń ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, Those that meditate in the Word of God. àwọn tó ń ṣe é, Those that are doing it. wọ́n ń ka ọ̀rọ̀ Ọlọ́run, They are reading the Word of wọ́n mọ God. òfin Ọlọ́run, They know the Lord wọn of ò law of kà á God. lásán, They don't read it in wọn ò vain. gbọ́ lásán, They don't hear it in ṣùgbọ́n vain. wọ́n ń ṣe é tọkàntọkàn. They are doing it with their own heart. Praise God. Hallelujah. Ìwé Dìtàrólómì The book of Deuteronomy orí kejìdínlọ́gbọ̀n 28. ibẹ̀ ni gbogbo wa fẹ́ràn We dáadáa. all love that place. Ṣùgbọ́n a kì í wo ohun àkọ́kọ́ But we yẹn. don't look that first thing. Kí ìbùkún Ọlọ́run tó dé sórí kìrìsìtẹ́nì, Before a blessing of God comes to a Olúwa Christian, ṣàlàyé nǹkan tí irú kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ lè ṣe. the Lord explain what such a Christian can do. Jésù náà sọ nínú ìwé Mátíù orí karùn-ún. Jesus said in the book of Matthew chapter Ṣùgbọ́n 5, nínú ìwé Dìtàrólómì orí kejìdínlọ́gbọ̀n. in Deuteronomy 28, Ẹsẹ̀ ìkíní sọ wípé verse 1 said, yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbóhùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí àti máa ṣe àṣẹ rẹ̀ gbogbo tí mo pa fún ọ ní òní, ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju orílẹ̀-èdè ayé lọ. Praise God. Hallelujah. Ohun tó Olúwa ń sọ nìyẹn. What God is Bí expecting. o gbúdọ̀ farabalẹ̀ gbóhùn Olúwa Ọlọ́run rẹ Let listen to his kó o dẹ̀ voice. máa ṣe é ní ìgbà dé ìgbà. And you do it always. Ìwé Jákọ́bù orí kìíní, The book of James bí chapter o bá 1, ń pera rẹ ní kìrìsìtẹ́nì you call yourself Christian. tí Bíbélì jìnnà sí ọ, And the Bible is far away from you. àbí tí o fẹ́ kà á, Or you don't want to read it. àbí òun wá àsìkò fún, Or you are looking for a time for bóyá òun wo it. ìkódìgbà tó o bá ráyè. Maybe it's when you have time. Bíbélì kíkà ò ṣe ìgbà tó o bá ráyè. The Bible, reading Bible is not when you have time. Lóòrè ní gbogbo ògbà ni It's always. ló gbúdọ̀ máa kà á. You must read it. Bó o bá dẹ̀ ti ń kà á, When you are reading o it, gbúdọ̀ máa ṣe ohun tó ń bẹ nínú you rẹ̀. must do what is inside it. Ìwé Jákọ́bù orí kìíní James chapter 1, láti ẹsẹ̀ kọkànléníogún. from 21. Chapter Nítorí náà fi 21. gbogbo èérí búburú àṣelékè lélẹ̀ ní apá kan, kí ẹ sì fi ọkàn tútù gba ọ̀rọ̀ tí a gbìn tí ó lè gba ọkàn yín là. Ṣùgbọ́n kí ẹ jẹ́ olùṣe ọ̀rọ̀ náà, kí ẹ má sì ṣe jẹ́ olùgbọ́ nìkan, kí ẹ má tan ara yín jẹ. Nítorí bí ẹnìkan bá jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ náà tí kò sì ṣe olùṣe, òun dàbí ọkùnrin tó ń ṣàkíyèsí ojú ara rẹ̀ nínú àwòjíjí, nítorí ó kíyèsí ara rẹ̀ ó sì bá tirẹ̀ lọ lójú kan náà, ó sì gbàgbé bí òun ti rí. Praise God. Hallelujah. 25 wa sọ wípé ṣùgbọ́n ẹni tó bá ń wo inú òfin pípé, òfin òmìnira ni tí ó sì dúró nínú rẹ̀, tí òun kò jẹ́ olùgbọ́ tí ń gbàgbé bí kò ṣe olùṣe
olùṣe olúwa rẹ̀ yóò jẹ́ alábùkún nínú iṣẹ́ rẹ̀. Praise God. Hallelujah. So ṣíṣe yẹn ni ó jẹ́ kó di alábùkún nínú iṣẹ́ rẹ̀. By hearing or obeying, that will be to be a blessing when you walk. kì í ṣe kó máa gbọ́ Not that you will hear it kó dẹ̀ gbẹ etí ẹ̀ nù. and you just it away. nígbà tí mo wà ní kékeré tá a wà ní primary school When we are still in primary mi ò school, mọ̀ bóyá wọ́n ṣe ìkọrin yẹn I don't know if I sísẹ̀. can take that song wọ́n ní now. ọ̀rọ̀ ọlọ́run tó gba etí ọ̀tún wọlé kó má ṣe gba The word of God that come from right ẹyẹ má now. ṣe ṣàjẹ́ lọ́kàn wa. Praise God. Hallelujah. so àwọn kìrìsìtẹ́nì tí ọ̀run ń retí The nìyẹn. Christian that heaven is àwọn expecting, tó jẹ́ pé ní gbogbo ògbà that always wọ́n ń ka ọ̀rọ̀ ọlọ́run. they read the word of God. ǹjọ́ mọ̀ pé ní ìgbà míì You know that at times ayé lè mọ́ wà you may not have chance tó sì máa nílò ọ̀rọ̀ ọlọ́run. and you need the word of God. nígbà tí ọ̀tá bá dé When your enemy came, wàá rí i pé Jésù fi àpẹẹrẹ rẹ̀ lélẹ̀. Jesus have the example. ọ̀rọ̀ yẹn ti ń gbénú ẹ̀. The word that went ó inside ti him gbọ́ òun ní ọ̀rọ̀. is the one is the word. ọ̀rọ̀ yẹn ń gbénú ẹ̀. That word is dwelling inside nígbà him. tí olùfisùn ń dé When the accuser ó come, ní àti kọ̀wé rẹ̀ pé say I've been written that. Sátánì ló sọ bẹ́ẹ̀ o. Satan is one that Jésù says. náà dá lóhùn pé àti kọ̀wé rẹ̀ pé. So answer him that you have written in that be written. hello. Hi sir. so ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ jinlẹ̀ ní ọkàn rẹ. That word must be tó in your bẹ́ẹ̀ in your heart. yàtá ti di ọ̀fọ̀ ní ẹnu So rẹ. the answer will become a cartesian in your mouth. àwa máa pè é bí ẹni tó pé ọ̀fọ̀. You will be called as a cartesian. praise God. Hallelujah. ìkẹẹ̀dógún. Number 15. kìrìsìtẹ́nì tíjọba ọ̀run ń retí. The Christian that heaven is expecting. praise God. Hallelujah. àwọn ni kìrìsìtẹ́nì tó fẹ́ ọmọnìkejì bí Kristi ti fẹ́ wa. It's those that love their neighbor as the Christ love us. praise God. Hallelujah. wọ́n ń ṣe nǹkan kan They don't do anything. fún ẹnikẹ́ni nítorí pé ó jẹ́ pàtàkì. They don't do anything for any person. That person is very important to them. ṣùgbọ́n wọ́n ń ṣe é nínú ìfẹ́ Ọlọ́run. But they are doing the love of Christ. kì í ṣe pé bóyá ẹni yẹn ṣe bóyá ó jọkọ àbójáyà àbójọmọ àbójẹ́bí àbí ó jẹ́ ara. They do maybe that person's husband or Wọ́n wife fẹ́ or friends. gbogbo Or ènìyàn. brethren. They love everybody. èyí ló fìdí ìfẹ́ Ọlọ́run múlẹ̀. This one that established the love of a God. rí pé nínú ìwé Jòhánù orí kẹta In the book of John chapter 3, wọn kàn déédéé sọ wípé Ọlọ́run gba aráyé là o. the Lord said God delivered the ohun world. tó kọ́kọ́ ṣáájú ẹ̀ ní pé nítorí tí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀. Ọlọ́run ṣe kí ni o? God do what? God love the ìfẹ́ world. yìí This love ló jẹ́ kó yọ̀ǹda ọmọ bíbí rẹ̀. that surrender his only so begotten gẹ́gẹ́ bí son kìrìsìtẹ́nì as a Christian tó ń retí ìjọba ọ̀run that expecting heaven, tó ń retí bíbọ̀ Kristi that lẹ́ẹ̀kan sí. expecting the coming ó back of gbọ́dọ̀ Christ. jẹ́ olùfẹ́ gbogbo You ènìyàn. must love everybody. praise God. Hallelujah. Jésù sọ fáwọn ọmọlẹ́yìn Jesus tell the disciple, ó ní bẹ́ẹ̀ bá kí àwọn tó ń kí yín if you say if you greet to that greeting you, ó ní kí lẹ fi yàtọ̀ sí Farisí àti Sadusí. so what is the difference between you and ó sì Pharisee jẹ́ kí and wọ́n mọ̀ Sadducee? wípé Let them know ó nígbà that tí òdodo wọn bá tayọ ti Sadusí àti Farisí unless their righteousness is more than ni the wọ́n tó lè jẹ́ ọmọ Pharisee, bàbá wọn tí ń bẹ they lọ́run. can become the child of the heaven. ìwé Jòhánù kínní First John orí keje chapter 7, ìfẹ́. love. tó bá wo ìwé Kọ́ríńtì kínní orí kẹtàlá If you look at First Corinthians chapter ó 13, ṣàlàyé fún wa he explained to us nípa ìfẹ́. pertaining to love. ó tiẹ̀ sọ dáadáa pé ìfẹ́ kì í fẹ́. Said ìfẹ́ a love máa does not gbọ́ a lie. gbogbo gbọ́. Love, ìfẹ́ a máa love believe everything. ìfẹ́ a máa fàyàrán ohun gbogbo. Love endure everything. nígbà tó dé ẹsẹ̀ kẹtàlá When you get to verse 13, ó ní ohun mẹ́ta yìí wà: said we have this three things: ìgbàgbọ́, faith, ìrètí hope, àti ìfẹ́. and love. ó ní ṣùgbọ́n ìfẹ́ ló ju gbogbo wọn lọ. God said love is above Praise everything. God. Hallelujah. ìwé Jòhánù kínní First orí John kẹrin chapter 4 láti ẹsẹ̀ ìkeje. from verse 7. olùfẹ́ ẹ jẹ́ kí a fẹ́ràn ara wa nítorí ìfẹ́ tí ọ̀dọ̀ Ọlọ́run wá àti gbogbo ẹni tí ó bá ní ìfẹ́ a bí nípa ti Ọlọ́run ó sì mọ Ọlọ́run. ẹni tí kò bá ní ìfẹ́ kò mọ Ọlọ́run nítorí pé ìfẹ́ ni Ọlọ́run. nípa èyí ni a gbé fi ìfẹ́ Ọlọ́run hàn nínú wa nítorí Ọlọ́run rán ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sí ayé kí àwa kí ó lè yè nípasẹ̀ rẹ̀. hallelujah. Hallelujah. bí o bá ti fẹ́ ọmọnìkejì rẹ Since you love your neighbor, o ti fi ìfẹ́ bàbá tí ń bẹ ní ọ̀run hàn you have nìyẹn. showed the love of our Father in the heaven. bíbélì wípé The Bible says, ẹni bá kórìíra ọmọnìkejì he rẹ̀ that hates his akọ brethren, wípé apànìyàn ni. he called that it's a kill, it's a higher ọ̀pọ̀lọpọ̀ killer. àwọn tó ń lọ sínú ìjọ Many people that are going to church, wọ́n ní wọ́n rà gbogbo nǹkan tó ní ká ṣe ṣùgbọ́n wọ́n lágbájá mi ò fẹ́ rí lágbájá mi ò fẹ́ rí. I don't want to see so person, I don't want to see so person. mo sọ fún wa ní ìgbà kan I told us some time ago, arábìnrin wa kan nínú ìjọ tí mo wà tẹ́lẹ̀ ó ti jìnnà. one of our sister, mo ń sọ̀rọ̀ nípa around 1994 talking 1995. about 1994. kò sọ́dọ̀ ẹni tó jókòó sí Nobody will sit beside that person. àrùn
He will say that person is smelling. ní àárín service During the service, ó lè dìde lọ sí ìjòkó bíi mẹ́wàá. he may go to like 10 chairs. Anilágbájá ń rùn. This so person is smelling. Anilágbájá ń rùn. This so person is smelling. Anilágbájá ń rùn. This so person is smelling. Ìgbà kan ni mo wá pé. One day I call him ó ní out. ìwọ gángan ló ń rùn. I say you are the one that is smelling. Lágbájá ń rùn yẹn kò dẹ̀ ń ṣe pé akọ̀fẹ́nu kékeré sọ. That just say with just Ó ordinary máa one. tutọ́ tẹ́ni yẹn máa mọ̀. It will still that person will know. Praise God. Hallelujah. Ẹni yẹn máa mọ̀ pé òun ló ń bá sọ̀rọ̀. That person know that is talking to he Anilágbájá or ń she. rùn á dìde kúrò níbẹ̀. Irú ẹni bẹ́ẹ̀. Such person. Olóyìnbó perú wọn ní church goer. The Westminster call them church goer. Wọ́n kàn ń lọ sínú ìjọ lásán ni. That just go to the church in vain. Níwọ̀n àgbà tó o bá ti fẹ́ràn ọmọnìkejì. Since you don't love your neighbor, O mọ Ọlọ́run nìyẹn. that means you don't know God. Ìwé òwe orí kẹwàá. The book of Proverbs chapter Ó fìdí 10, ẹ̀ múlẹ̀. he established it. Wípé ìfẹ́. Say love. Ìwé òwe orí kẹwàá. Proverbs chapter 10, Ẹsẹ̀ ìkejìlá. verse 12. Ìríra ní irú ìjà sókè. Ṣùgbọ́n ìfẹ́ bo gbogbo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ìríra ló ń ṣe kí ni o? Hatred is Ló doing ń dá what? ìjà álẹ̀. Don't that cause fight. Ìríra ló máa ń dá ìjà álẹ̀. Hatred is don't that cause fight. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ gbogbo ìfẹ́ But love ó bo gbogbo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. cover all sin. Bí ọmọ bá fẹ́ bàbá rẹ̀ If a child love his father, kò ní irú ìjà sókè, kò ní ṣe nǹkan tí ó bí bàbá nínú. he will not do what is will make it Bí ọmọ to bá hungry. fẹ́ràn ìyá rẹ̀ If a child love his kò ní mother, ṣe nǹkan tí ó bí ìyá rẹ̀ he will nínú. not do what is make a mother to hungry. Tó ìríra ló ń ru ìjà sókè. It's hatred that bring fight. Tó o bá ti rí àwọn tó ń jà, If you see those that fight ohun tó always, jẹ́ kán jà ní pé wọ́n kórìíra ẹni tí wọ́n dojúkọ yẹn. what make them to fight that they hate that person they are fighting Lọ́rọ̀ against. Olúwa wípé But the word say, ìfẹ́ a máa bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. love cover all sin. Ìfẹ́ a máa bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Love cover all sin. Ìyá gbọ́ nǹkan tí Pétérù kínní wí. Let's hear what the first Peter said. Pétérù kínní orí kẹrin ẹsẹ̀ kẹjọ. First Peter chapter 4 Ó verse sọ̀rọ̀ 8. nípa àwọn kìrìsìtẹ́nì tí ọ̀run ń retí. I'm talking about the sign that heaven is Tó expecting. bá gbàgbé nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, Don't forget when we start this word, àjọ wo ní Mátíù orí keje. we look at it in Matthew chapter Nígbà 7. tí Jésù wí pé What Jesus said, kì í ṣe gbogbo àwọn tó ń pè mí ní Olúwa Olúwa. know that I'm coming, Lord, Lord. Ó ní àwọn kan tí ẹ máa sọ fún jọ́ náà pé So some people will want on that day, lórúkọ rẹ̀ la jí òkú dìde. by your name raise dead, Lórúkọ rẹ̀ la ṣiṣẹ́ àmì. by your name we do Lórúkọ signs rẹ̀ la and ṣiṣẹ́ wonder. ìmúláradá. Ó ní ṣùgbọ́n èmi ó sọ fún wọn lọ́jọ́ náà wípé But I told them that day, ẹ kúrò lọ́dọ̀ mi oníṣẹ́ ẹ̀ṣẹ̀. depart away from me, you the Èmi work ò of mọ̀ yín rí. iniquity. I don't know you. Ìwé Pétérù kínní First Peter orí kẹrin ẹsẹ̀ ìkẹjọ. chapter 4 verse 8. Ju gbogbo rẹ̀ lọ ẹ ní ìfẹ́ tó gbóná láàrin ara yín nítorí ìfẹ́ bo ọ̀pọ̀lọpọ̀ hallelujah. Hallelujah. Ju gbogbo rẹ̀ lọ ẹ ṣe kí ni o ẹ Above ní 14. ìfẹ́ kìí Not ṣe love. ìfẹ́kùfẹ́. Not loss. Ó pariwo ń bí gbà kan I shout here ìyàtọ̀ times. bẹ láàrin love àti lust. There are difference between love and lux. Àwọn tí wọ́n ní ẹ̀mí ìfẹ́kùfẹ́ Those that have the spirit of lux, àwọn náà máa ń sọ pé ìfẹ́ fọ́jú. they will say love is blind. Praise God. Hallelujah. Ìfẹ́ ò ṣe kí ni o. Love does not blind. Gbogbo ẹ̀dá tó ní ẹ̀mí ìfẹ́kùfẹ́ Everybody that has the spirit of lust, kò sóhun tó ní tó fà á ju ìmọ̀tara ẹni nìkan. what causes that selfishness? Tó wọ́n á ní ìfẹ́ fọ́jú. They will say love is blind. So apostoli Pétérù sọ fún wa wípé Apostle Paul said, ju gbogbo rẹ̀ lọ gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì. above all things as Ẹ ní Christian, ìfẹ́ tó gbóná láàrin ara yín. have a love Nítorí between ìfẹ́ ń bó ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. because love covers multitude sin. Kẹẹ̀ẹ́dógún nìyẹn. That's number 15. Kí n tó kúrò lórí ìyẹn. Before I leave that one, Jòhánù orí kẹẹ̀ẹ́dógún. John Jésù ṣàlàyé fún wa ń bẹ̀. Jòhánù orí kẹẹ̀ẹ́dógún. John 16, 15 15 láti ẹsẹ̀ ìkẹsàn-án from verse 9 sí ìkejìlá. to Tó bá 12. jẹ́ pé lóòótọ́ kìrìsìtẹ́nì ni ẹ́. Truly, if you are a Christian, Tó o bá ti tako ohun tí Jésù sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí. if you are going against what the A word of jẹ́ God wípé says, òun tanra rẹ̀ jẹ. that means you are deceiving Má yourself. gbàgbé ìwé Gàlátíà wípé ohun tó bá gbìn ló kà á. The word Nítorí of kò sí God ẹni tó lè gan Ọlọ́run. say whatever you sow, you will reap. Jòhánù orí kẹẹ̀ẹ́dógún. John 15, Gẹ́gẹ́ bí bàbá ti fẹ́ mi bẹ́ẹ̀ ni èmi fẹ́ yín. Ẹ dúró nínú ìfẹ́ mi. Bẹ́ẹ̀ yín bá pa òfin mi mọ́. Ẹ ó dúró nínú ìfẹ́ mi. Gẹ́gẹ́ mi bí èmi ti pa òfin bàbá mi mọ́. Tí mo sì dúró nínú ìfẹ́ rẹ̀. Nǹkan wọ̀nyí ni mo sọ fún yín. Kí ayọ̀ mi kí ó lè kún. Àti kí ayọ̀ yín kí ó lè kún. Èyí ni òfin mi. Pé kí ẹ̀yin kó fẹ́ràn ara yín.
hallelujah. Hallelujah. so tó bá jẹ́ kìrìsìtẹ́nì If you are a Christian, o gbúdọ̀ jẹ́ ẹni tó fẹ́ràn o tó ní ìmọ̀ tara ẹni nìkan. you must not be selfishness. o gbúdọ̀ fẹ́ràn ọmọnìkejì You rẹ. must love your neighbor torí Jésù fẹ́ wa. because Jesus loves ó ní us. ìfẹ́ wo ló le tó yé. See what kind of love is wípé something like ẹnìkan this? fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí arákùnrin That rẹ̀. somebody put his life down because of Bíbélì his dẹ̀ sọ brother. wípé The Bible says kò sẹ́ni tó lè sanwó ẹ̀mí arákùnrin rẹ̀. nobody can pay for the life of his ṣùgbọ́n brother, Jésù fi ẹ̀mí rẹ̀ san. but Jesus paid it. ìkẹrìndínlógún 16. kìrìsìtẹ́nì tí ọ̀run ń retí. The Christian as heaven is òun ni expecting kìrìsìtẹ́nì tí kì í fi àpèjọ àwọn ará sílẹ̀. that I don't leave the garden of the They brethren. don't forsake the assembly of others. Wọn kì í sá fún weekly programs. So no longer for the weekly program. Kí nìdí? What is the reason? Bíbélì kọ́kọ́ sọ wípé The Bible says irin a máa pọ́n irin. iron sharpens iron. Mo sọ fún arákùnrin kan. I told one of my Gbogbo brother, tó máa ń jẹ́ kí n lọ sórí òkè ní gbogbo ìgbà. what make me go to mountain Kì í always? ṣe pé bí n bá dúró sọ́fíìsì mi àbí dúró sínú ilé àdúrà ò ní gbà. Not that if I stay in my office or in my house, Ṣùgbọ́n my ohun prayer will not answer. àkọ́kọ́ But number one kí thing, ọkàn mi ó lè papọ̀ sójú my kan. mind can be in one place. Hello? Hi, sir. Kí ọkàn mi ó lè ṣe kí ni o? For my mind to do what? Ìdí nìyẹn àwọn tó bá mọ̀ mí. That's why that Wọ́n know máa ń pè me. tí n bá wà lórí òkè. That when I'm in the Mo mountain, máa ń sọ àsìkò tán máa pè. I will take the time to call. Kì í ṣe kí n máa bá Olúwa So sọ̀rọ̀. that I should be talking to God Kí fóònù máa disturb mi. and phone begin to disturb Ẹlòmíì me. rò pé kà ni mo fi ń ṣe. So people think that maybe I'm doing wickedness. Bíbélì sọ pé ohun gbogbo ní àkókò wà So fún. the Bible says there's time for everything. Ohun kejì ni wípé Number two is that irin pọ́n irin. iron sharpens iron. Nígbà tí àwọn olùṣọ́ àgùntàn míì bá dé, When another pastor tí comes, wọ́n bá ju àdúrà lẹ̀, when they throw prayer àbí tí wọ́n down, tún sọ̀rọ̀ Ọlọ́run or lọ́tún, they talk about the word of èmi God, náà tún kẹ́kọ̀ọ́ ń bẹ̀. I'm sure I will learn there. Ohun kẹta, Number three, ó ní àwọn ẹ̀rí téèyàn máa ń gbọ́ the testimony you used to hear tó ò lè gbọ́ nínú ìjọ. that you cannot hear in the church. Hello? Hi, sir. Àwọn testimony téèyàn máa ń ṣe kí ni o? O ò lè gbọ́ nínú ìjọ. You cannot hear such a Mo sọ testimony fún in wa ní the church. ọjọ́ kan, I told us one day, arábìnrin méjì wà lórí òkè. we have two women at the Ìkan ń mountain. gbàdúrà. One is praying, Olúwa ọkọ mi ò tọ́jú mi. Lord, my husband does not take care of Owó me. oúnjẹ sílẹ̀. Does he pay money for Mo tiẹ̀ food? ṣe ń ṣe ségesège. The way he's doing. Ìkejì dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́. The second person, Ìyẹn ò lójú ara débi tó máa lọ́kọ. that one does not have private part instead of we have husband. Hello? Hi, sir. Àbórí pé Can't you see? ìkan lòun lọ́kọ ṣùgbọ́n kò ṣe kí ni. So one said he have husband, but this one does not take care. Ṣùgbọ́n kan ò ṣe kí ni kò But the other lójú person ara doesn't have débi tó private máa parts. ní. Nígbà tí ẹni tó ń gbàdúrà Olúwa ọkọ mi kò gbọ́ tèmi bá mi ṣe. You that brother, my husband does not hear me. Lord, do this. Ẹgbẹ́ ẹ̀ wá bú sẹ́kún. The one beside her now crying. Kò mọ nǹkan tó ń pa lẹ́kún. Doesn't know what is making her to cry. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run wá dábìrà. But when the Lord make Praise God. hallelujah, Tójú ara là. that the private part open, Arábìnrin ṣègbéyàwó. that this woman Ó gets wá married padà wá. and now come back. Ìpè ní ìgbà kan. That So sometime àwọn ẹ̀rí yẹn this ó testimony tún máa ń ru ènìyàn sókè. it will spin upon the So hope nínú ìpéjọpọ̀ ara in the assembly of the brethren. gbogbo kìrìsìtẹ́nì tó bá rò pé òun lè dá dúró All Christians that can think that can stand, he ó can stand tẹ́lẹ̀ ẹ̀ jẹ́ alone. ní o. He deceiving himself. Gbogbo kìrìsìtẹ́nì tó bá rò pé òun lè dá dúró All Christians that can think that can stand alone. láì sí àpéjọpọ̀ àwọn ará Don't know the value of the assembly of the ó tẹ́lẹ̀ brethren. ẹ̀ jẹ́ ní. He deceiving himself. Ẹ wo Sunday school tí wọ́n ti ń ṣe mí láti bíjọ́ mélòó kan. Look at somebody who they have done for a long time. Èyí tí mo gbọ́ ní ìjẹjọ́ The one I had last week. bó ti wò ó wípé I'm looking at that. kì í ṣe ọmọ kan ní ẹ̀mí yẹn ń sọ̀wọ́. That means it's not only one child that spirit is Wọ́n ní going kí with. ló máa ń wá sí ọkàn àwọn ọmọdé ní gbogbo ìgbà. The word always come to their mind, always. Gbogbo wọn sọ ọ̀rọ̀ kan náà. They all say the same word. Sex. Sex. Ó dàbí pé láti ọmọ ọdún mẹ́rìnlá àbí Yes, from ni wọ́n ti pè wọ́n jáde sí ọmọ ọdún mélòó. 17. So èyí tí mo gbọ́ ní ìjẹjọ́ yẹn The one I had last week. tí ọmọ kan bá wá wà ní àyíká mi If I now have a child in my mo ti environment, mọ̀ wípé I know that ẹ̀mí kan wà nínú ẹ̀. they have one spirit inside Èyí tí her. màá fi yọ igi tì í. So that I need to be beating Èyí that tí màá child. fi gba ní So that I kùmọ̀. need to beat that child. Mo mọ̀ wípé deliverance ló I nílò. know that I need deliverance. Nítorí bó ti ń ṣe é Because he's doing ó it. ṣe ẹgbẹẹgbẹ̀rún ẹgbẹ́ ẹ̀. And he's 2,000 of his mates.
ẹ rí i pé nígbà tí mo bẹ̀rẹ̀ sí pariwo làwọn ọmọ bẹ̀rẹ̀ náà jáwọ́ tí mi máa wo fíìmù nígbà tí ìwàásù bá ń lọ. You know, when I begin to make they stopping watching from when a patient is going. ìwọ náà mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. You know before. ní pé bí ìwàásù bá ń lọ. When someone is going. àwọn ọmọ wa kéékèèké yẹn. Our little children. fóònù ni wọ́n á jókòó They sẹ́yìn. begin to press phone. tí wọ́n á máa wò. They begin to press phone and èmi watching ò mọ̀ phone. wípé èṣù dé lẹ́bù yẹn. I don't know assistant get to that level. èyí pé ọmọ ọdún mẹ́rìnlá. They are child of 14 years. kó máa ro nǹkan tí dádì àti mọ́mì tí ẹ̀ rò wípé ẹ̀ṣẹ̀ rèé o ṣùgbọ́n kó máa rò ó ní gbogbo ìgbà. Should be think what their father think that is a sin. They will be thinking of it irú always. yẹn Such form. àwọn nǹkan tí àpéjọpọ̀ ara wà fún nìyẹn. That's what the assembly of the children of God was àwọn tó for. wà níbí ní ìjẹjọ What I said last week, wọ́n gbọ́ they heard about it. ó tún ti wà ní ẹ̀kọ́ nìyẹn. That's a pay tó teaching. dábàá ní ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún ọmọ ọdún mẹ́rìndínlógún tó ń hùwà kúwà. If you see a child of 15 or 16 that play, you will know that èṣù ló ń ṣiṣẹ́ yẹn. it's devil that work. èyí tí mo tún gbọ́ lé ní iṣẹ́. The one I hear today, àwọn nǹkan tí ìpéjọpọ̀ ara wà fún nìyẹn. that's what we have the pẹ́ jẹ́ ìwà ní yàrá mi kí n máa gbàdúrà. Let me be in my room and pray. Sàtánì ò tí ì dé ni o. Satan have not come. so Paul sọ wípé Paul said, ká má ṣe kọ ìpéjọpọ̀ ara I sílẹ̀. should not forsake the assembly ìwé of the Hébérù brethren. orí kẹwàá Hebrews chapter 10, ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n. verse 25. Hébérù orí kẹwàá ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n. Hebrews kí a 10, máa kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn ẹlòmíràn ṣùgbọ́n kí a máa gba ara wa ní ìyànjú pẹ̀lú bí ẹ̀yin ti rí pé ọjọ́ òní súnmọ́ etílé. Praise God. hallelujah. nítorí bí àwa bá mọ̀ọ́mọ̀ dẹ́ṣẹ̀ lẹ́yìn ìgbà tí àwa bá ti gbọ́ ìmọ̀ òtítọ́ kò tún sí ẹbọ fún ẹ̀ṣẹ̀ mọ́. Praise God. Hallelujah. Paul ní ká má kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀. Paul said, should not forsake the assembly of Agbára wa ní the ìyànjú. brethren. That should be exhorting each other. mo sọ fáwọn tó wá sí Bible study ọjọ́ I Thursday told our Bible study on Thursday. oní tó bá jẹ́ pé ètò àdúrà la gbé kalẹ̀. I said this that we have a prayer that we want to do èyí sọmọ prayer. ìjọ yìí nìkan ló máa wá. Not only the member of the church will àwọn come, ará àti máa wá pàápàá. even the outsider will come. ohun tó jẹ́ àǹfààní jùlọ But what is benefit ó that is ní put in ẹ̀kọ́ Bíbélì is the Bible study. tó o ti lè mọ́wọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì. That you know right hand to the left hand. ṣùgbọ́n àwọn ènìyàn kọ̀. But people refuse. ìwé Hébérù kan náà orí kẹta. That the same Hebrews chapter 13. má gbàgbé Paul sọ pé ká má ṣe kọ ìpéjọpọ̀ ara sílẹ̀. Paul said, should not forsake the gathering of the brethren. ìwé Hébérù orí kẹta ẹsẹ̀ kejìlá sí ìkẹtàlá. Hebrews 13, 12 to 13. bí mo ti búra ní ìbínú mi ẹsẹ̀ ìkejìlá ẹ kíyèsí sára ara kí ọkàn búburú tí àìgbàgbọ́ kó má ṣe wà nínú ẹnikẹ́ni yín ní lílọ kúrò lọ́dọ̀ Ọlọ́run alààyè ṣùgbọ́n ẹ máa gbára yín ní ìyànjú ní ojoojúmọ́ ní lọ́jọ́ wo hello church ìgbà onípẹ́lì ní ká máa gbára wa níyànjú ìyẹn ni pé Bible study wa ojoojúmọ́ ló yẹ kó máa ṣe kí ni o. Our Bible study should be every day. àwọn kìrìsìtẹ́nì tí wọ́n ń retí bíbọ̀ Kristi nìyẹn. That the Christians are expecting the coming back of wọ́n á Christ. máa wà ní àpéjọpọ̀ àwọn àyànfẹ́ Ọlọ́run. They will be the assembly of the beloved of wọ́n á God. máa gbára wọn ní ìyànjú ní gbogbo They ìgbà. will be extending themselves always. ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run kì í sún wọn. The word of God, it will not be, they will not get tired of it. wọ́n fẹ́ gbọ́ ní gbogbo ìgbà. They want to hear it always. torí Joshua Ọlọ́run á sọ fún Joshua The Lord told Joshua, wípé ìwé òfin yìí kò gbúdọ̀ kúrò ní ẹnu rẹ. this book of law will not depart from nínú your ìwé mouth. Joshua orí kìíní ẹsẹ̀ kẹjọ ó ní ìwọ ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti ní Shall you be òru. meditating? Praise God. Hallelujah. so àwọn kìrìsìtẹ́nì tòótọ́ A true Christian, má gbàgbé o don't forget, máa rántí ní gbogbo ìgbà remember ó ní always wípé òun dá ìdámẹ́wàá kò pé ẹ ní kìrìsìtẹ́nì that you pay your tithes, don't call ipò you a òun dá ọrẹ Christian. kò pé ẹ ní kìrìsìtẹ́nì You pay offering doesn't call you ipò Christian. òun wá sí church kò pé ẹ ní kìrìsìtẹ́nì You coming to church does not call you òun tó Christian. pé ẹ ní kìrìsìtẹ́nì ni wípé What call you Christian is that ẹ̀mí Jésù ń gbénú ẹ the Spirit of the Lord is dwelling inside you. ẹ̀mí Kristi yẹn wà nínú ẹ. The Spirit of Christ is inside ìwé you. Málákì orí kẹta láti ẹsẹ̀ kẹrìndínlógún Málákì orí kẹta Malachi chapter 3 from Malachi verse chapter 16. 3. nígbà náà ni àwọn tó bẹ̀rù Olúwa ń bá ara wọn sọ̀rọ̀ ní ìgbàkúùgbà Olúwa sì tẹ́tí sí ó sì gbọ́ a sì kọ ìwé ìrántí kan níwájú rẹ̀ fún àwọn tó bẹ̀rù Olúwa tí wọ́n ń ṣe àṣàrò orúkọ rẹ̀ hallelujah. Hallelujah. àwọn tó bẹ̀rù Olúwa ń kóra jọ pọ̀ ní ìgbà mélòó Those that fear the Lord gather themselves. ìgbàkúgbà kí náà dẹ̀ ń ṣe o They are wọ́n ń doing what? ṣe àṣàrò
They are meditating in wọ́n His ṣe word. àṣàrò so àwọn kìrìsìtẹ́nì tí ó ń retí ìjọba ọ̀run nìyẹn. The Christians that are expected the kingdom of Ohun God. tó bá fi mú ẹ máa rò pé ohun ayé yìí nìkan Hence, that will tell you that the only the thing of this world, máa tètè mọ̀ pé ò kì í ṣe kìrìsìtẹ́nì. know that we are not a Christian. Ohun tó bá mú èrò kèfèrí máa wà lọ́kàn ẹ. What will bring the thought of Gentiles to be in your mind? Ìwé Róòmù ṣàlàyé fún wa wípé The book of Romans explains to us that. bóyá ìwé Róòmù àbíkọ́ rẹ̀ ó dá àwọn kan Ọlọ́run fi wọ́n sílẹ̀ fún iyè ríra. Say the Lord gives some people their mind. What causes it? Ọ̀rọ̀ Olúwa sọ pé torí pé wọ́n kọ̀ láti ní ìmọ̀ Ọlọ́run nínú èrò wọn. Say they receive to have the knowledge of God in their thoughts. Ìdí nìyẹn tí Ọlọ́run fi wọ́n sílẹ̀ fún iyè ríra. That's the Lord lead them for their Praise the their Lord. mind. Hallelujah. Lórúkọ Jésù Kristi iyè rẹ ò ní ra. Amen. Àmì yẹn kéré mo ní iyè rẹ ò ní ra. Amen. Ìwé Róòmù The book of Romans. ẹ jẹ́ á wo orí kìíní ẹ̀. Let's look at chapter 1. Praise the Lord. Hallelujah. Lórúkọ Jésù á dáa fún ọ. Shall pray with you. Á dáa fún èmi náà. Shall pray with me. Ìwé Róòmù orí kìíní láti ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. Romans 1:28. Àti gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ láti ní ìrò Ọlọ́run ní ìmọ̀ wọn. Ọlọ́run fi wọ́n fún iyè ríra láti ṣe ohun tí kò tọ́. Wọ́n kún fún àìṣòdodo gbogbo, àgbèrè, ìkà, ojúkòkòrò, àrán kan. Wọ́n kún fún ìlara, ìpànìyàn, ìjà, ìtànjẹ, ìwà búburú, a fi ọ̀rọ̀ kẹ́lẹ́ banijẹ́, a sọ̀rọ̀ ẹni lẹ́yìn, àkórìíra Ọlọ́run, aláfojúdi, agbéraga, ahalẹ̀, aláròṣe ohun búburú, aṣàìgbọràn sí òbí, aláìníyè nínú, ọ̀dàlẹ̀, aláìnífẹ̀ẹ́, agídí, aláìláàánú. Àwọn ẹni tí ó mọ ìlànà Ọlọ́run pé ẹni tó bá ṣerú nǹkan wọ̀nyí ó yẹ sí ikú. Wọn kò ṣe bẹ́ẹ̀ nìkan ṣùgbọ́n wọ́n ní inú dúdùn sí àwọn tó ń ṣe praise God. Hallelujah. Èrò àkèfèrí nìyẹn. That's the plan of the Gentiles. Àwọn ẹ̀mí àgbèrè, The spirit of ìjà, adultery, the spirit of fight, ìlara, heaviness, àsọ̀rọ̀ ẹni lẹ́yìn, àfọ̀rọ̀kẹ́lẹ́ bàtẹni jẹ́, agbéraga, aṣàìgbọràn sí òbí. Èrò kèfèrí nìyẹn. That's the thought of the Praise Gentiles. God. Hallelujah. Èrò àwọn wo? Ẹ jẹ́ á dáhùn èrò àwọn wo? Èrò kèfèrí nìyẹn. That is thought of the Gentiles. O ò dẹ̀ rí kí wọ́n ò lè rò kí wọ́n ní èrò míì. They will not have another thought. Àìmọye ìgbà ni mo máa ń gbọ́ tẹ́lòmíì máa sọ wípé Many times I heard a person èmi say, ò torí Ọlọ́run ràn anybody lọ́wọ́. I don't because of God help anybody. Kò ṣe kí ni? Ṣé o rí pé èrò tó jìnnà sí ti Ọlọ́run nìyẹn? Can't you see that that thought is far from God? Nígbà tí Bíbélì sọ pé ẹni tí ò bá ṣàánú a ó ṣèdájọ́ rẹ̀ láì ṣe kí ni o? When the Bible says that not show mercy, that judge Èmi ò not torí show Ọlọ́run ràn mercy. anybody lọ́wọ́. I don't because of God help anybody. So àwọn kìrìsìtẹ́nì tòótọ́ That's a true Christian. wọn kì í rò bí kèfèrí. They don't think like Wọ́n á Gentiles. máa rò bí etí Ọlọ́run. They think like God. Torí Bíbélì wípé Because Bible says, bàbá wa tí ń bẹ ní ọ̀run our Father in heaven, kí á bọ̀wọ̀ fún honor to your orúkọ name. rẹ kí ìjọba rẹ dé. For your kingdom shall Ìfẹ́ come. tìrẹ ní ká ṣe láyé Your wish shall be bí wọ́n done ti ń ṣe ní as they are doing in the heaven. yá dìde sókè. Let's be on our feet. Mú mi dúró, mú mi dúró, Make me stand, Lord. mú mi dúró dópin. Make me to stand to the end. Jésù Olúwa mi. Jesus, my Lord. Mú mi dúró dópin. Make me to Mú stand to mi the end. dúró, Mú mi dúró, mú mi dúró, mú mi dúró dópin. Jésù Olúwa mi. Mú mi dúró, mú mi dúró, mú mi dúró, mú mi dúró, mú mi dúró dópin. Jésù Olúwa mi. Yá orúkọ Jésù. Let's call the Lord Mo tún Jesus. ń jáde lọ sínú ayé ní ọ̀sẹ̀ yìí. Lord, I'm going to the world this week. Kristi kọ́ mi ní ìwà rẹ. Christ, teach me your behaviors. Jésù Kristi ṣe kí ni o? Ṣé o rí pé èèyàn máa le díẹ̀? Think that one will be very tough little. Mo fẹ́ kí n dàbí Jésù nínú. I want to be like Jesus. Mo fẹ́ kí n dàbí Jésù I want to be like Jesus. nínú ìwà pẹ̀lẹ́. In behave, in meekness. Sẹ́ni gbọ́rọ̀ inú lẹ́nu rẹ̀ ẹ̀kan. Torí pé tí Jésù bá máa kọ́ ẹ ní ìwà ẹ̀ lọ́sẹ̀ yìí, Jesus want to teach you his behavior this week. Olúwa ẹ dọ̀dẹ̀ nìyẹn. You become full.
ṣùgbọ́n nínú òpè yẹn But in that fool, bíbélì ìwé Róòmù sọ wípé the book of Romans said, ọlọ́run a máa fi òpè ọ̀run dààmú ọlọ́gbọ́n ayé yìí. the Lord used food or ignorance of this of heaven Olúwa, to mo lọ decide the sínú one ayé ní the ọ̀sẹ̀ right yìí. one. So I'm going to the world this kọ́ mi week. ní ìwà rẹ, Teach me your kọ́ mi ní behavior. ìṣe rẹ, Teach me your character. kọ́ mi ní Lord. ìwà rẹ, Teach me your kọ́ mi ní behavior. ìṣe rẹ. Teach me your character. yóò mọ̀ bóyá òun gbàdúrà Even if yẹn. I pray that mo prayer. ti ń jáde lọ ní ọ̀sẹ̀ Because yìí. I'm going this week. ẹ̀mí mímọ́ kọ́ mi ní ìwà Holy rẹ. Spirit, teach me your behavior. Kristi kọ́ mi ní ìṣe rẹ. Christ, teach me your kọ́ mi ní character. ìṣe rẹ. Teach me your o character. ti kọ́ àwọn ọmọ lẹ́yìn As you teach the tí wọ́n disciples, sì gbà á tọkàntọkàn. and they take it with their kọ́ mi ní heart. ìṣe rẹ. Teach me your behavior. kọ́ mi ní Lord. ìwà rẹ. Teach me your character. jẹ́ Lord. kí n gba ìwà rẹ tọkàntọkàn. Let me accept your jẹ́ kí n gba behavior. ìṣe rẹ Let me tọkàntọkàn. accept your character with my jẹ́ kí n gba heart. ìwà rẹ Let tọkàntọkàn. me accept your behavior with my nígbà tí heart. ìdánwò ayé bá dé, When temptation comes, nígbà tí Sátánì bá kó ìdánwò rẹ̀ dé, Olúwa kọ́ mi ní ìwà rẹ. teach me your behaviors. jẹ́ kí n mọ̀ ọ́ tọkàntọkàn. Let me know you with my má jẹ́ heart. ṣe ọ ní ọ̀sẹ̀ Don't yìí. let me deny you this ìṣe week. mi má jẹ́ ó ṣe ọ ní ọ̀sẹ̀ yìí. Don't allow my character to ọ̀rọ̀ deny ẹnu this mi week. má jẹ́ ó ṣe ọ ní ọ̀sẹ̀ Don't yìí. allow my mouth to deny you this ìgbésẹ̀ week. mi má jẹ́ ó ṣe ọ ní ọ̀sẹ̀ yìí. Yes, don't allow to kọ́ deny mi ní this week. ìwà rẹ. Lord, teach me your behavior. Jésù Olúwa wa. Hey.